information officer. Mana wallahi yare ya godiya ga yanda ce ci uban su to bindiga ne kare a cikin shi ne shi sai gudu ai da ba din bai kukin ba da ya kashe su ai wallahi jini ne a ciki ai da ce ya yi kukin bindigan ka gane da ya kashe su ko ya tare ALF Yorùbá TV. Akọni tòótọ́ ti sítọmọ ilẹ̀ Káàárọ̀ Oòjíire òun náà ni arákùnrin ọ̀hún ṣe mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àkókò ọ̀hún ẹ̀já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó mọ pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn agbébọn márùn-ún tán lọ́wọ́ nínú ìjínigbé àwọn olùgbénu ìlú Àbò tí ṣe ìpínlẹ̀ Oǹdó. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Enugu yìí kọ́ ọmọ-ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn 12 kúrò lọ́wọ́ àwọn agbébọn ọwọ́ sì tẹ̀ 2 lára àwọn ọ̀daràn ọ̀hún. Lẹ́yìn ìkọlù àwọn agbésùmọ̀mí tán ṣe sí ilé ìjọsìn ní Ọ̀wọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Oǹdó kò tíì sí ìkọlù agbésùmọ̀mí kankan ní ìpínlẹ̀ Oǹdó láti ọdún náà lọ́hùn-ún. Gómìnà ìpínlẹ̀ Oǹdó òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìdigunjalè ọ̀sán gangan tó wáyé pẹ̀lú bí àwọn agbébọn bá ṣe gbìyànjú láti ja arákùnrin kan lólè takọni ọ̀hún tó jẹ́ ọmọ ilẹ̀ Káàárọ̀ Oòjíire tó sì gbàbọn lọ́wọ́ kan lára àwọn ènìyàn ọ̀hún níṣẹ́ ló ṣe bẹ́ẹ̀ tó lé wọn lálẹ́ dojúbolẹ̀ níbẹ̀ tí wọ́n sì gbé ọkọ rẹ̀ tán gbé sá lọ. Fọ́nrán yìí ló ń ṣe àfihàn bí ibùdó àwọn ológun ilẹ̀ yìí bó ṣe kù lẹ́yìn tí ìkọlù àwọn ikọ̀ ISWAP tó wáyé ní agbègbè Kọ́ndúgà tí ń ṣe ìpínlẹ̀ Borno. Kí ló ń fariwo Bùrálà lọ́tún Daniel lósì lórí ìtàkùn ayélujára lásìkò yìí kò sẹ́yìn bí Daniel Bíwálà bó ṣe ṣe bẹ́ẹ̀ kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ti sọ nípa rẹ̀ Bọ́lá Ahmed Tinubu tó ti kó jẹ sẹ́yìn lásìkò ìtàkùrọ̀sọ tán ní pẹ̀lú rẹ̀ ní orí móhùnmáwòrán Al Jazeera lánàá òde yìí. Akúrò jọjọ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá àbálẹ̀ tẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká máa mú wa sojú mọ́ máwòrán ìtẹ́jọ́ lólùfẹ́ wa bó ti sọ wípé kì í ṣe bí màá ṣe tà wá náà o bí kì í ṣe àánú àtàtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ tàrígbà ẹ ṣeun ẹ̀kọ́ àdúrótì gbogbo gbà kókó níròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù tá a mọ̀ sí sọ lójú eégún rẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn agbébọn 4 tán lọ́wọ́ nínú ìjínigbé tó ń wáyé lemọ́lemọ́ nílùú Àbò tí ń ṣe ìpínlẹ̀ Oǹdó. Àwọn ajínigbé 4 tán lọ́wọ́ nínú ìkọlù tó ti ń wáyé ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ Oǹdó pàtàkì jùlọ nílùú Àbò àtàwọn ìlú tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀ ó ní ọwọ́ ti tẹ̀ báyìí. Àwọn 4 yìí náà jẹ́wọ́ wípé àwọn lọ́wọ́ nínú ìṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù ní agbègbè tó wáyé ní agbègbè Liberty Avenue ìlú Àbò tó mú ikú arákùnrin tó pè ní John Ofudua tó mú wá níbi tá tó ti jí arábìnrin Ọládẹ̀yìndé Tómilọ́lá ètò sì padà gba ìtúsílẹ̀ lẹ́yìn tó sanwó ìtúsílẹ̀ fún àwọn ènìyàn ọ̀hún nínú àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Oǹdó ní tán wá ṣe wọ́n ní níṣẹ́ ní àwọn ènìyàn kan mẹ́ta àwọn lólobó wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti ṣe bẹ́ẹ̀ gba ara wọn sí ilé ìtura kan ìtanúbẹ ní Adó Garage Àkúrẹ́ tí ṣe olúlu ìpínlẹ̀ Oǹdó lẹ́yìn tó gba ìpè tán ó ní wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù bí ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn míì tí wọ́n sì lọ sílé ìtura ọ̀hún níbi tá ti fi páńpẹ́ òfin kó àwọn 4. Wọ́n dárúkọ Abdullahi Ismaili ẹni 20 ọdún, Babayara Jabu ẹni ọdún 35, Babaga Abubakar ẹni ọdún 35 bákan náà àti Adamu Usman ẹni ọdún 15 nínú tí wọ́n sì ní wọ́n bá owó ìtúsílẹ̀ ránsọ́ọ̀mù tán ti gbà lọ́wọ́ wọn ètò òǹkà rẹ̀ jẹ́ 1.4 million naira. Gbogbo wọn báyìí wọn ni wọ́n ti dà wọ́n sí àtìmọ́lé nínú ìtàsí ni wọ́n ti jẹ́wọ́ wípé gbogbo ìkọlù tó ń ṣẹlẹ̀ ní Kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Oǹdó gẹ́gẹ́ bí agbègbè Ẹlẹ́yọwó ìlú Àbò Ọ̀gbẹ́sẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó ní àwọn ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí nínú ìtàsí ni wọ́n fojú wọn wí ní ọjọ́ lẹ́yìn tí wádìí bá fojú hàn. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Enugu ikọ̀ ọmọ-ogun ilẹ̀ yìí náà dóòlà ẹ̀mí àwọn ènìyàn 12 kúrò lọ́wọ́ àwọn agbébọn ọwọ́ sì tún tẹ 2 lára àwọn ọ̀daràn ọ̀hún.
agbègbè tápè ní Ete ní ìjọba ìbílẹ̀ àríwá Igbo Eze tí ń ṣe ìpínlẹ̀ Enugu lọ́wọ́ títí àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ọjọ́ kẹfà oṣù kẹta ọdún tá a wọ̀ yìí gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wọ́n ní níṣe ni wọ́n pe àwọn pé àwọn oníṣẹ́ láabi náà ti jí àwọn ènìyàn 12 wọ́n ti jí wọn gbé tó sì ti ń kó wọn lọ níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ìpínlẹ̀ Enugu ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ tamara tó sì lọ ṣe ìkọlù ọ̀hún sáwọn oníṣẹ́ láabi níbi tá ti jọ ọrọ̀jò ìbọn lera wọn lórí láti padà dóòlà ẹ̀mí ènìyàn 12 láti mú 2 láàyè nínú wọn gẹ́gẹ́ bó ṣe wá ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn 12 náà ti kó lọ sí ilé ìwòsàn tó ti kọ́kọ́ gba ìtọ́jú kó tó di pé wọ́n darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn. Lẹ́yìn ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìlú Ọ̀wọ̀ tí í ṣe ìpínlẹ̀ Ondo kò tí ì sírú ìkọlù bẹ́ẹ̀ láti ọdún náà lọ́mọ́ ní ìpínlẹ̀ Ondo ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún olóńṣe bẹ́ẹ̀ fọ́ mẹ́wàá tó fi ń sọ̀yàwó. Gómìnà ìpínlẹ̀ Ondo arákùnrin Lucky Ayédatiwa ó ní lánàá ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn lánàá níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ bí léèrè bí ètò ààbò ìpínlẹ̀ Ondo bó ṣe rí lórí ìjínigbé lọ́tún ìpànìyàn ló sì tó ń wáyé ní kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ ọ̀hún nígbà tí gómìnà náà tí ó máa fèsì ó ní ẹ wò ó àwọn ènìyàn kan ni wọ́n kàn ń ṣe bẹ́ẹ̀ wú àwọn ìròyìn tí kò bójúmu tó tán wú jáde láti ṣe bẹ́ẹ̀ káyà àwọn ènìyàn sókè ní ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà ó ní láti ìgbà tí ìkọlù àwọn agbésùmọ̀mí tó ti wáyé ní inú ilé ìjọsìn Ọ̀wọ̀ ní ọdún 2022 tí ń ṣe ìpínlẹ̀ Ondo kò tún sírú irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ Ondo máa wá ní gbogbo ìjínigbé ìpànìyàn tó ń wáyé ó ní gbogbo àwọn eléyìí wà á lè ṣàfẹ́kù rẹ̀ ní orílẹ̀-èdè látàrí wípé kì í ṣe nǹkan tí àwọn ènìyàn kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ wọn làwọn ènìyàn náà ò ní wọ́n gbé ìròyìn rẹ̀ jáde ó ní bí kán jẹ́ èèyàn kan gbé àbí kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú para wọn látàrí èdè àìyedè tó bá ṣẹlẹ̀ láàrin ara wọn ṣùgbọ́n táwọn oníròyìn ó bá gbé wọn náà àwọn agbébọn àbí àwọn agbésùmọ̀mí náà wú ìwà ọ̀hún ó ní fún ìdí èyí ìpínlẹ̀ Ondo ó jìnnà sáwọn agbésùmọ̀mí àti agbébọn tandomi àlàáfíà kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ náà láàmú ẹ̀ sì rántí pé ìpínlẹ̀ Ondo ó ní kò ti sí ìfàyàbalẹ̀ pàtàkì jùlọ láwọn agbègbè bíi ìlú àbùtà àti dárúkọ yìí ẹlẹ́yọwó ọgbẹ̀sẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn afọ́nà Lucky Ayédatiwa. Cases you mentioned, like I said, there are isolation cases. These are not a bandit attack, as it were, because when bandit comes in, they destroy, they kill. For no cause, they don't take ransom, they don't do anything. They just, come in and just displace people and, alone at St. Francis Catholic Church, they didn't take any, not even handset or phone of anyone. They just came in and just blast the whole place with grenade and all that and left. The cases you mentioned, for example, the traditional that you mentioned far into some remote area in Akure North, don't forget that when you hear Akure, a lot of people think about Akure, the capital city. Akure is big. Akure North, we have farmstead that you have to travel by, not by vehicle, not by car or hilux, by bike for 3 hours to get to somebody's farmstead. And some things do happen in such locations once in a while. Ẹ káàbọ̀ padà èyí ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìdigunjalè ọ̀sán gangan tó wáyé ní ìpínlẹ̀ Niger níbi tí akọni ọmọ ilẹ̀ Yorùbá tó ti gbàbá lọ́wọ́ ọmọ òjò tó sì lé àwọn oníṣẹ́ láabi náà lálẹ́ dojúbolẹ̀. Nínú ìlú Minna tí ń ṣe ìpínlẹ̀ Niger níbi tó pè ní ilé oúnjẹ Ìyá Fẹ́mi òpópónà Ṣìrórò oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá lọ́sàn-án ganigani Ọba Makin níbi tó ti ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi adigunjalè ni wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin arákùnrin tá pé orúkọ rẹ̀ ní David Emmanuel Adébáyọ̀ lẹ́ni tí wọ́n ní ó ti lọ rèé gbowó nílé ìfowópamọ́ rẹ̀ èyí tá pé owó náà ní mílíọ̀nù 8 náírà tó sì tún ní mílíọ̀nù 1 náírà nínú ọkọ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lásìkò tó fẹ́ gbìyànjú láti jẹun nílé oúnjẹ lẹ́ni àwọn oníṣẹ́ láabi adigunjalè ọ̀hún wọ́n wá ṣe ìkọlù sí i ṣùgbọ́n níṣẹ́ ló ṣe ọkà akin tó sì fàyà tó dojú àyàkọ àwọn ènìyàn náà níbi tó ti padà gba ìbọn AK-47 ní ọwọ́ ọ̀kan lára àwọn adigunjalè ọ̀hún ó ṣínà ìbọn bolẹ̀ pa àwọn oníṣẹ́ lábẹ́ adigunjalè náà àwọn náà dẹ̀jọ́ wọ́n sì jọ rọ̀jò ìbọn lera wọn lórí nígbẹ̀yìngbẹ̀yìn arákùnrin Adébáyọ̀ yìí ó mà ṣe wọ́n lọ́sẹ̀ kó tó di wípé wọ́n padà gbé ọkọ rẹ̀ lọ látàrí pé ọkọ̀ táwọn gbé wá olókọsẹ́tì lẹ́yìn tí Adébáyọ̀ tó dojú ogun kọ wọn nígbẹ̀yìn wọ́n padà gbé owó tó jẹ́ mílíọ̀nù 9 náírà
títí arákùnrin Adébáyọ̀ yìí wọ́n gbé lọ kó tó di pé àwọn ọlọ́pàá wá dé nílẹ̀ tí wọ́n sì ní ìwádìí ń lọ lọ́wọ́ wọ́n sì fi oògùn rẹ̀ gbárí wípé ọwọ́ tẹ àwọn oníṣẹ́ láabi tí wọ́n ìwọ̀ ọ̀hún ọlọ́wọ́ bọ́tìnì wa ń kọ́ ẹ̀fún wa ní fọ́nà rẹ̀. Okay. Za su warsu. Jijini wadon Allah. Jijini ya samu ya halbi guda ɗaya daga cikin su. Ya halbi direban kenan da ya halbi direban. Da ya halbe shi a kirji dan gura uban nan sai gudu. Me shi ofisa? Mana wallahi yare ya godiya. Da yanda ce ci uban su. To bindigan da ya kare a cikin shi ne shi sai gudu. Ai da ba din bai kukin ba da ya kashe su ai. Wallahi Din ma jini ne a ciki. ai da ce ya yi kukin bindigan ka gane da ya kashe su Ba ga ya kare. ya kare a guda biyu ne ai ẹ káàbọ̀ padà fọ́nrán eléyìí ló ń ṣe àfihàn bí ibùdó àwọn ológun ilẹ̀ yìí bó ṣe ṣe bẹ́ẹ̀ kù lẹ́yìn ìkọlù àwọn ikọ̀ ISWAP ní Kọ́ndúgà ti ṣe ìpínlẹ̀ Borno àtìmúròyìn náà wá fún wa ṣáájú àsìkò yìí nínú ìkọlù táwọn oníṣẹ́ láabi ṣe láti ọjọ́ 5 títí di ọjọ́ 6 oṣù kẹta ọdún tá a wà yìí níbi tí wọ́n ti padà ṣe ikú pa commanding officer ìtàpé orúkọ rẹ̀ ní SI Iliyasu lẹ́yìn tí ìkọlù náà tó wá ṣẹlẹ̀ ó ní ọ̀kan lára àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó fara gbọgbẹ́ ṣùgbọ́n torí kò yọ nínú ìkọlù ọ̀hún ló wá ṣe ìkásílẹ̀ fọ́nrán ibùdó ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lórí bí ó ṣe kù lẹ́yìn tí ìkọlù kọgbá náà èyí tó wáyé kẹ́dùmarè lókè kó túbọ̀ mọ́ bá wa dáàbò bo ẹ̀mí àti dúkìá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàtàkì jùlọ tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tá ń sáyà gbangba dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ kí ló ń fa ariwo Bíwálà lọ́tún Daniel lósì lórí ìtàkùn ayélujára lásìkò yìí kò sẹ́yìn bí Daniel Bíwálà bó ṣe kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ti sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ sẹ́yìn lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí mọ̀máwòrán Al Jazeera. Lánàá òde yìí oní Daniel Bíwálà tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí mọ̀máwòrán Al Jazeera pẹ̀lú ẹni tó jẹ́ atọ́kùn ètò Mahdi Hassan níbi tí wọ́n ti ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ láti bi léèrè oríṣiríṣi àwọn ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ti sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu sẹ́yìn ṣùgbọ́n tí Bíwálà tó ń ṣe bẹ́ẹ̀ kó gbogbo ọ̀rọ̀ ń jẹ́ wípé èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ àti pé òun ò tẹ́ mọ̀ kankan nípa àwọn ẹ̀sùn tí wọ́n fi kùn ún nípa ọ̀rọ̀ tí òun sọ yìí oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wọ́n jáde láti ọ̀dọ̀ ọmọlédè Nàìjíríà lórí ìgbésẹ̀ àti ọ̀rọ̀ tí Daniel Bíwálà èyí tó ṣe àtiwà tó wù lójúmọ́ màmúnà ọ̀hún nílé tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tàbùkù Daniel Bíwálà lórí bó ṣe kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ jẹ oríṣiríṣi orúkọ náà ti pe Bíwálà o ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá mú fọ́nrán rẹ̀ wá lórí bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kàn àti ẹ̀rí máa jẹ́ mìíṣó lórí àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn ṣùgbọ́n tó lòun ò sọ bẹ́ẹ̀ mọ́. Tinubu never created a militia. Tinubu is one of the foremost politicians in Nigerian history. Tinubu and his people created a militia. Who said those words, Daniel? Tinubu has helped in strengthening democracy in Tinubu Nigeria. and his people created a militia, Daniel. Who said those words? Tinubu brought in leadership I'll ask a third skills time. into governance. Tinubu and his people created a militia. Who said those words? Tinubu and his people never created the militias. That's So why did you say they did on January 22nd, 2023? I never said that. The candidate of All Progressives Congress, Asiwaju Bola Ahmed Tinubu, and his people created a militia. This is the first time in the history of Nigeria we are seeing a political party creating a militant arm leading to election. Does he have a militia that tried to kill you? He doesn't have. I never said he tried to kill me. I myself have received threats from him and his camp. Your words. I never said that. There is also this threat to life, and I can tell you that because I myself have received threats from Asiwaju and his camp. You said it was so corrupt, the 2023 election, Tinubu's win. You said that you couldn't eat food for 3 days. I never said that. Where? And legitimate complaints were raised all over Nigeria. That part is what threw me off balance. In fact, I became so sick. For the past 3 days, I found it very hard eating food. Tinubu is not just super rich. It's what he does with his wealth. In 2019, 2 armored money trucks, bullion vans, were seen going into his house, coming out of his house. Where did that money go? No. Point, did you see the money? Or those who reported, did they see money inside the bullion van? Was there no money in the bullion vans? How am I to know? You said it was money in the vans at the time. I never 2023, February. But there is only one person in Nigeria who is alleged to have moved money through bullion vans, and that person is on their ballot as the presidential candidate. On the eve of the presidential elections, 2 cash-laden bullion vans, your words, were seen on the premises, which was ostensibly for vote buying. Your words, January 22nd, 2023.
Have you just disowned everything you've said in order to work for this president? I'm coming. What you just said now, I want to put it on record, on my own honor. That's not what I said. Terrorism is a global phenomenon. Agreed. And so every country is involved in it. But it's getting worse in Nigeria. That's the problem. I can't say it is getting worse. You just agreed with me when I gave you the numbers. No, I said 8,700 killed in 2023, Right. 11,000 killed in 2025. That's getting worse. How many people were killed in the United States last year? In conflict-related violence, probably. So this is not one. a conflict. This is an act of terrorism. Okay. So how many people were killed in the United States in Excuse me, terrorism? sir. It wasn't 11,000. This is part of. ALF Yoruba TV.